ẹjú wo lẹ ń se lórí ìyá yìí. Ìgbìyànjú tí mo ṣe ni pé òun fúnra rẹ̀ ló fọwọ́ rẹ̀ fa ohun tó ń ṣe o. Àtọ́dún márùn lèmi àti ẹdí depart. Ó dẹ̀ ní ìta fi depart. Yẹ́ wà nù tó fà kì í ṣe pé mo dédé depart pẹ̀lú ẹ̀ tó ti àti gbóra láti jọ ń ba bọ̀ tó ti táwọn yẹ̀ ti filẹ̀. Èmi mo rán láti JSS to JSS 3 nọ́ọ̀sì tó kọ́ àti chemist èmi ni mo ṣe ni mo rán lọ èmi mo ṣe tó graduation fún tó ti láfta gbà yẹn yàrá ó wà sílé wa tí yàrá ó máa pariwo tí yàrá ó máa fi gbogbo ọmú tí ó máa fi gbogbo ara tí ó bọ̀ra tí ó máa ṣépè lábẹ́ igi. Fún kíni. Fún kíni èmi náà mo fara dà. Kíni ìyá wọn ń ṣépè fún. Kò yé mi mo fara dà pé kí mi àti bá tún fẹ́ra pé a kìíní. Ọmọ olúwo nìyá wọn. Ìsẹ́yìn ni. Ẹ kí ni ìyá wọn sọ pé dé àwọn ló ń ṣẹ̀yà wọn àbẹ́ yìí tó fi wá ń ṣe pé. Òun yẹn mi mọ ìyẹ́ òun ló ṣe yẹ ohun tó hospital tó wá burú bẹ̀ ni pé ìgbà ẹ̀mọ́ mi sì wà láyé ìyẹ́ wa pe mọ́mì mi pé àìníṣẹ́ tọ́mọ ẹ bá sì ń gorí ọmọ mi sẹ́ kò lè gbé nǹkan rìn ṣe láyé wà láti mọ́ ìbàdàn mọ́mì mi sáré wá láti ilé látọ̀dọ̀ wọn ní lálùpọ̀ wá bá mi ní ìbàdàn sáìdì ayégoro níwájú kíní ilé tabakọta kọlápọ̀ mò ń gbéngbà náà wọ́n sáré wá bá mi pé tíwájú bá ṣe lẹ́yìn ṣe padà sí o ègún tí ń yá ìfẹ́ ọmọ ìwà àtọmọ yìí ó ti pọ̀ jù mo ń sáré wá láti ṣọ́ọ̀bù tó wá kúnlẹ̀ tó ń bẹ̀ mi pé òwò tọ́mọ bá ti wọ̀ ó ti kí kíní mo ṣáà ń faráàdà mo faráàdà sí náà nǹkan kò yàtọ̀ fún efe mi àti ẹ̀ mo mọ́ bá ti pé epe tòun gangan tó wá ju tìyẹ́ lọ tó yẹ epe tí ẹ̀wọ̀n wá ju àìlọ́tẹ́yìn lọ torí pé ó wàhálà ti pọ̀ jù lórí mi gan táwọn yàfà àwọn àfà àwọn kí ni wọ́n tún pè wájọ pé ká tún parí ẹ̀ ibi táwọn àfà ti pè wájọ láti parí ẹ̀ bẹ̀tà táwọn àfà jáde àlẹ́ yìí wà báyìí ó sì láti ẹ̀yìn bó ti fún mi fọ̀tí látẹ̀yìn àwọn afáàní tó bá tẹ respect ọkọ ẹ wàá respect àwọn. Ọmọ mẹ́rin ló wá bí fún mi. Ọmọ mẹ́rin ló bí fún mi nígbà tó wá di kó ló di pọ́ọ̀rọ̀ yẹn tó máa mo ní kọmọ mi wá èpè tí yẹ ju mi ìlẹ̀ àfọ́dí ẹ̀ máa bá tiẹ̀ lọ kọmọ mi wá ọlọ́run ò lè kó mi lásẹ̀ sáwọn ọmọ kan tọmọ bí bá lọ síbẹ̀ tí bá fáwọn ọmọ lówó tí bá fi máa jáde lọ yóò kò nígbà kọmọ sí mi kọmọ wá lọlùdé jọkọ lọ́dọ̀ mi kò gbà kọmọ wá lo weekend lọ́dọ̀ mi kọ́ wá sọdúrógbọn lọ́dọ̀ mi kọ́ aláwẹ̀ èyí tó wá sí tó wá parí tó wá tó jẹ́ kíní ó mú ọmọ mi second born ó mú lọ sọ́dọ̀ àǹtí ẹ̀ kò sọ fún mi tí bá lọ síbẹ̀ máa tún fún lówó máa ní gbà fún ọmọ tí bá tún kó gbà fún ọmọ yóò sọ pé máa ní ọmọ kan yóò ní òtítì ibi iṣẹ́ dé kí ló tọ́ mo òtítì ibi iṣẹ́ dé ọmọ yẹn kọ̀ pé mi látẹ̀kọ ni bó ṣe pé àdáàdì mi ibi tí mo wà yóò bí kò dáa mo ní kí ló dé bó lo wà ó lè kó lòun wà ó ní kìtì ọkọ sẹ́ẹ̀dì owó ọkọ̀ sí ọ̀nà kó wá sí ìbàdàn nígbà tó dé ìbàdàn mo ní kí ló dé wọ́n ní mọ́mí òun ti sẹ́ẹ̀dì òun sí ọ̀dọ̀ àbúrò òun kí ló ń ṣe bó lóun bá òun bá òun tọ́tí níwà níjọ léyà tó lọ yìí mo kó aṣọ ọmọ yẹn lọ aṣọ léyà mo dẹ̀ tún fún ọmọ yẹn ló mo lọ́mọ yóò ti dé ni ó ní wọ́n ṣiṣẹ́ iṣẹ́ ọdún ní ṣọ́ọ̀bù lọ́wọ́ ọmọ yẹn wá sọ fún pé ọ̀dà àǹtí ẹ̀ tó àbúrò ẹ̀ tó mú un lọ fàyágà ló ń ta àbúrò ẹ̀ dẹ̀ ní ọlọ́kọ̀ àbúrò òun fẹ́ bóun ó fẹ́ bá ọba àkúrò ẹ̀ fẹ́ bóun sùn ó fẹ́ rèpò òun lọ sùn ní skul lọmọ yẹn mo ṣiṣẹ́ sàwọn ọmọ rẹ wà lọdọ rẹ báyìí. Kó wá kó fún mi lọ́gẹ́yìn tó tó àwọn ọmọ yẹn tí bá ti lọ síbẹ̀ lálẹ́ tí bá ti pẹ́ kú àwọn ọmọ yẹn máa sunkún fún àwọn fẹ́ẹ́ tẹ̀lé mi kò nígbà kankan tẹ̀lé mi. Kí ni ẹ lè ṣe ẹ ń bọ ni wọ́n ń gbé ẹ mọ ibi tí wọ́n ń gbé. Ìyàlọ́ ṣọ́ọ̀tì ni. Mo lẹ̀ yín gbé. Ilé tajọ́ ń gbé tó yẹ ilé yẹn òun fúnra rẹ̀ ló sọ pé kì í máa lọ pé kì í máa mo ní o ti fún mi pé o ti pòfo kì í ti bá dé lálẹ́ nìyí rórun sùn àwọn ará lóòrùn àkànlẹ̀ pé ìyá yìí jẹ́gẹ́ nìyí sùn àlésọ tó ń ṣe yóò dá yóò tún jí tó bá tún kásìbà tó yóò tún jí jáde lọ iṣẹ́ transport ló ń ṣe. is all right níbo lẹ́yìn gbé báyìí. Kí ni mò ń gbé géètì mò ń gbé. Géètì lẹ́ ń gbé ṣé ẹ ti fẹ́ ìyàwó mi ni. Mo ti fẹ́ ìyàwó mi. Ṣé kó tó lọ lẹ ti fẹ́ ìyàwó mi àbí gbà tó lọ. Kó tó lọ kó tó di pé èmi mo kú òun lé fún kì í ṣe pé òun ló kú òun lé fún èmi mo kú òun lé fún mo lọ fẹ́ ìyàwó mi tó gbà wálé bá ti. Ṣé kí ni ẹ̀ ń ṣe lórí àwọn ọmọ yín mẹ́rẹ̀ẹ̀rin tó wà lọ́dọ̀ rẹ̀. Àwọn tí mo ṣe lórí àwọn ọmọ mi mo máa ń mú oúnjẹ lọ fún wọn àwọn ẹ̀dẹ̀ ń lọ sí skul tó ti nígbà náà nígbà tó pé fúnra ẹ̀ ló dìsá ló sọ pé mo ní ọmọ yìí pé ìyìn lèmi àti ẹ̀ àlejò sí pọ̀ mọ́ bá mi kó àwọn ọmọ mi jẹ́ káwọn ọmọ mi lọ sọ́dọ̀ àwọn fámìlì tó báyìí gbà kó gbọ́dọ̀ mi àwọn fámìlì pé kó àwọn ọmọ wa gbọ́dọ̀ mi ó lé mọ̀ àwọn ọmọ mi ò lè gbọ́dọ̀ fámìlì òun bàbá rẹ̀ bó ṣe wà bàbá rẹ̀ bọ́kùnrin obìnrin gbogbo ọba bàbá sọ pé òkè fọ́ọ̀sì mọ ọmọ ọkùnrin mo wá kó máa gbọ́dọ̀ àwọn onírárá o lè fọwọ́ o lè aláwọ̀ kó mọ ọkàn lẹ̀ wọ́n mọ ọmọ mi bàdá mi tó wà ń gbọ́ra wọ́n ní kó mọ́mọ́ wá ó lòun aláwọ̀. ṣé ọmọ yín àkọ́bí tó wà lọ́dọ̀ rẹ̀ ọmọ ọdún mélòó ni. ọ ti lọ bí ibi ó ti ju 20 years lọ. so n lọ school. 19. ok that's okay 19. so n lọ school. ó ti ó yẹ kó yẹ sípò lọ láti ló ṣe wáyé. ètí ṣe wáyé kí o. ẹ mọ nǹkan kan pọ̀ ọmọ yín.
e koko si ejo mo yin e tun si boyo si wa e ke bi o si wa e ke alagba e ma gbo wa la wa o se e ti bi mo mi le yan omo yin yin ti bi mo mi e le bi mi mo de gbadura ki e bi me to wa lodo yin na ko na bi mo fun yin lagbara olohun amisa lo sabi ama fun yin amisa sugbon o to le bi ko business ko le to awon mo to binrin bi o ben ben sa obinrin ni problem now seri sa seri after 5 years temi ati tafira wa le ni problem se oko last year leya ni problem se oko leya 5 years to de oko yen ni pe nigba to di leya yen mo lo be mo ra ogbon kan mo tu fun lowo le mo ko fun to yin lo ko so fun pe kan se ohun o wa pe aburo mi to wa leko aburo mi yen wa pe mi pe lagbaja igbo yawo e so pe arun o ya ko le pe wo wo to wa leko lo lo pe mo wa pe mo wa ni ki lo de to fi pe to wa leku to fi so fe mi pe e gan se to ti bo se mo se lo ba ni n ba da o ba ni en tori pe owo temi ti na ti poju ni lo won fi le pe mi lo fi lo pe are eku mo se roke gba mo ti fun lo ra lo do wo le mi ko tu so tun o tun na we ile ya last year ni ti le ata se lo yo gbo adi ye yi mo so pe emi o san wo le mo ko a mo fun mi ba be ran won ran abure wa lati ko pe ko ma bo wa ka won toju e ti ta ba toju e ko pada wa olohun o lo mo ni lo toju are so omo ile se mo tun si won sa eh se mo tun si won emi o mo to se mo to ti ara won okunrin tin ko kakiri leyin to ti folopa mo ti folopa ro ti folopa mu mi o ton di ti mo le fori di 3 days e mo le ta se e de mo pe gba e de mo gba to ni problem se kun le te fe ma paro kin don se mi ni o ni ko fi lo pe fe mi mo wa mo lo sodo e ti mo fun lo ati wo le to to na o ni ko fi e de ro po normal psychologically apart from mi ko yen as in mentally se ro po bin normal mo ko normal mo mentally now iya omo yin de ni ati ti ko fe ni o ati ta normal mo ni o iya omo yin de ni e te de gbe nisin ko ti bi mo ben sa awon omo yen nisin omo yin de ni won se ele tori pe nti obirin se o bo se ni o teyin lorun o se nti o da o ki o de ku be yen ki lo ma se hey madam edide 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 ku de ku be yen ko de ma si nkan ti a fi ma han awon omo re onku sir iyawo yin o wa mentally stable again. She's not stable mentally. Mo de tin study e bo se nwa bi lati jo to tin nwa bi mo ri pe ko wa okay mo. Number 1 niyan o. Number 2, to mo ba wa mentally stable, to mo mere erin te bi to ba wa lodo re. Se won le ni problem. To n ba ti ni coffee ti awon mo yin mere erin te bi to wa lodo re. Sa won na o le ni. Kini hope yin? Kini a foju so ye pe igba kan ni e bi mi. Igba kan ni mo si dagba bayi. Kunle te wan fojo la yin sere. Kunle te ri problem e bi problem yin ke pick it up. Because any koko mo wa Olorun ko mo wa anything kan ba nse a gbodo fi oro enu e abaction lasiko ti nkan se yen da lejo. O mo ri tin se un awon to wa around e ni won ri to nse. You can ele sise papo pelu awon family e ke lo ba won. E pe fe mo fine o to ba wa dada laiye ara re in lo omo yin o fi wa lodo re lokan yin o bale ti o ba wa dada bo lokan yin o se bale pe omo yin to wa lodo re baba e ti ni ko wa abu won ran won send dia abure wa ko down abi ko down why are you talking like this iyan ti o normal I e force e lo sibi te ti toju e ni igba to ba lala afi atan opolopo n te so yi te ba so fun ko se bayi o se bayi o se bayi you ma ya lenu awon na attend si won bi normal person ngba toro yen lo ni mo pe awon to won attend si won pe e notice woman yi that is something o ko ja attend treat yen e de jo tori olohun mo dupe sir awon mo yen ni e wo mo fo olohun be yin e dakun tori olohun e gbe gbe se ri pe gba ta ni o soro nsin in to nso yato sin to mu wa ben se ti get e jo tori olohun e jo mo fo olohun be yin gbo awon omo yen won ya re loju yin e de je won onu de lalafia e jo tori olohun e sa e se gan sa e se gan sa.